Àjò láyé, ilé asán. Àfọwọ́bà sílẹ̀, òun ni ayé jẹ́. Tó bá jẹ́ pé a mọ ọjọ́ tá a máa sùn, tá a ní jí mọ́ ni, a máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Èmi ni mo fẹ́ kí gbogbo ènìyàn rí. Èmi nìkan ni mo fẹ́ máa dáyé ṣe. Ronú o. Nítorí pé ilé ayé yìí kò ṣeé dágbé. Ilé ayé yìí, ilé asán dẹ̀ ni. Gbogbo làálàá, kòókòó, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Ilé ayé, ilé asán ni o. Èmi ni, èmi ni, èmi ni. Èmi ni, èmi ni, èmi ni. Mi ò fẹ́ kẹ́lòmíì kó gbérí mọ́. Èmi nìkan ni mo fẹ́ gbérí. Ẹ rántí ọjọ́ àti sùn. Ẹ rántí ọjọ́ tá a sùn tá a ní jí mọ́.